Be kale karo abaye anti Lizzy be baje ni abogun fe pa anti Lizzy ni anti Lizzy fun anti yabo le si Lizzy anjorin fun anti yabo le si o nso yi pe awon laye baje awon awaye ma serere abodi kuruku fe ba woman yi abi ti e fe jona tomo tomo ni ko fe sori re ni lawon to se nkan to da nuna aye tawari awon mo gan se kan to da nuna aye abi abolori kuruku ni ti e fe baje ni Lizzy oni sori re Lizzy oni sori re iwo nbu anti yabo o na anti yabo awon waye to na won to waye to se da iwo gba awon mo ti e sita olori buruku awon mo ti te ti wo bi Lizzy and Johnny gbe won sita koni ye oni sori re ni wo to nfowo ra ko ti e ma baje tomo ni ti e ma baje tomo ni oni sori oni gbe laye e to ba kun re koni kun e to ba pale alafia koni kun e ori buruku ma ba ina oni sori wo o ma sori buruku gbeyin laye e ni ti wo ti e ma baje won soro santi Lizzy ami santi yabo o na ti yabo awon to lo sobo olori buruku wo sobo o si obo abi ago we ko lo tu wa si obo e abi ago yo ko lo tu wa si abu si obo e iwo waye ma serere iwo ni wo yan to da nu aye o se pati be ni sofo iwo olori buruku anti yabo si ya e nba ni wo se si ya la ya e to ba da won loju Lizzy were ko to ba de loju gbe bishop gba to nsi ya e jade kari o ni sori re se ma jona tomo ni gugu yan de nwe o nsi witiwo ibi to ba mo ogude ni ko sade o ma ba olorun be o ni jeyan mo laye Lizzy and Johnny se ma ba je ni Lizzy and Johnny mi o ma ti jabo ri mi ori won ri laye mi mi ori won ri ami ran ti jabo ri laye ami ran ti jabo ri ori ami mi ori mi mi ori won ri ami ran ti jabo ri laye mi but oro to so yen ko gba inu ya ba ja tawon to bi e o ni sori re Lizzy o ni sori re iko ji ba je titi Lizzy ikuna abia mo ba gugu awon abia mo aye ba o ba koyin si e o de nwe o so re do lori buruku o so re de to le soro si ta ni ta ja laija ta lo nbi e to ba bi yan laija ti wo re to ba po won bi e re e jo to lo mo fe ki voice note mo fe ko kan Lizzy to ba ko won bi Lizzy re to ba pe Lizzy ga ninu aye bo se si ya ile alapa ti yen ku si ko fi picture ko fi video ko fi gugu bo se si ya ran wa anti yabo gbe picture o gbe video gba ti yen ku gba la ri ta bayo olori buruku won ti wo mo ko ni ran iwo ko ni ran wa so re do olori buruku so re Facebook ti e ma jona ni to ba foro si e kuro Nigeria yen awon to ni Nigeria gan oni je eyan mo se iwo se wo ta won anti yabo ni so se Lizzy and Johnny ejo to lohun ti kini yo ba kan ma du mi gan se Lizzy and Johnny so ta won anti yabo ninu industry nibi ta won yen logode ni won so si mentor mi iku ma yade won ma yade won awon mu e iwo lo igun te ko le gba awon mu e jade iwo fa omo titi e o fi se omo odo nilu America so o ri bi ti Priscilla jo ke wa ni so o le fi Priscilla o le fi we ara e gan fun ara e to ba se two song to ba se three song won obirin lo nsa sewo ko ni ta fun e asewo ti wo se so gbe wo ni iwo sa sewo titi ko gbe e o lati fowo ra oko ni Lizzy to ba pe ni toto ilu ti mo wa ilu ase ni bi mo se so ni ase ta ase ti gun Lizzy o ni je eyan mo be ni mo so fun e o ma jawere lori Facebook o ai ko ni di pe o nse live lojo ko o ja titi gugu ba je to ilu ti mo wa o so ma so pe ilu ase ni pelu ase ni bo se ma ri si eni e iwo soro si mentor temi iwo soro si mentor mi o soro si mentor mi lenje temi ti e ma jona ni iwo soro si mentor mi o sasewo titi e o fi to awon omo la ni bawo ni won se to mu iwa titi e Lizzy bawo lo se to mu iwa titi e o ni je eyan se o ni buruku lo ma se gbeyin aye e Lizzy o ma se sin keyin aye e ni o be ni mo so fun e Lizzy ire okan e mo o nsoro ni won se obo iwo osobo se mi o mo ba se re epo e lago iwoye iwo se pe titi niwo se pe ojo lese ati titi nigba to tun fe initiate e si sinu court won tun do e eyan 50 lo do e Lizzy lojo kan ti e ma jona ni niwo se pe obo e ti je last week iwo nsoro si pe won lo sobo to ba sobo won gbo won toju obo won ni se won toju obo titi e olowo mele lo gbe eyan yi mele lo gbe e si leri gbogbo àwọn tó fẹ́rí tó bá ṣe wẹ́dọ̀ báyé wọn jẹ́ ni wọ́n sá fún ẹni o wá mú láti náà olórí burúkú yẹn náà ìkùnkan tó máa jẹ ló máa lọ pa o wá mú yẹn wá gbé yẹn sábẹ́ ó fi yẹn ṣe láti bus stop ó dẹ̀ tí de láti bus stop ẹ̀ inú igbó ni wí. ọ̀rọ̀ tó sọ kò ṣe pé ṣe ló ká mi lára kò ṣe pé ṣe ló dùn mí o bọ̀ ìyàbọ̀ òjò nínú ayé kò tọ́ sí ẹlẹ́nu wà láì gbàgbé torí o ma je ni tutu gbagbe o ma ku lojiji
baba la o ton sogun fun e go sare ka baka bako ni dele gba mo so fun e iku lo ba yade hun e lizi e jo ti votun ti o ba kan lizi o ma dun mi mo fe ko fun mi lesi to ba fe oju mi ma gbo oju mi jade fun ogun lo ma pa e o ni sewo o ni sa nkan to je nu aye iwo lori buruko ra won ti o so pe awon single mother ta wa fi n toro fun single mother ta wa wo pe yes I want to be like her iwo si enu enu were ti o kin fo iwo lori buruku iwo si enu to fi soke oko lati were yen oko gbogbo enu to fi soko oko lati iwo fi soro fun eyan ti tite mi ni mentor temi ogun lo ma pa e oni je eyan mo iwo te pe o tomo ri laye ohun laburo mi lo n check e lori TikTok kilo kilo so pe o ni nbe Sorry, close up. 6.9k. You follow as a victim. You want to talk to celebrity kilo ni? I'm only 50 something. What? What is ton na ye ni? What is ton na ye? Oh, bo. Eh, talk to celebrity. What is ton? What is the korofo? Package lo nlo, Lizzy. What is the korofo? What is ton? Olo check elo iti talk to Oshilo. Oshilo Bambe. Yeah, yeah, Britty. Olori buruku. Ogun la pa tomo tomo olori buruku ya roske se ya odi eh ohun na ni o na ri ori bo se ri bi ebora ohun lo wole iwo lo wo yen o ebora ni wo ta mo na igbugba won to se mu etele ipada bo eda won ba eja ni eh o ma ni 18 like olori buruku olofo olori buruku ya floripon olo shi alawo du fake olori buruku alaye tupele alaye baje olori buruku omo ofo omo koni ran akuda aya eni bi eni egbe o ni je nkan to da laye e sa wo lo shi omo ale olori buruku oni cancer body olo shi oni tag lorun olori buruku oni panda oni fake life olo shi omo eran omo eku omo asin Oh, wo oh, ni gbeye o lo soro si mentor mi iku lo ma pa e wo te pe o ma li egbe yin Nigeria e mu ti so wa ni ko to ma sele si laye e o lo si alapa tin alapa edi ye elese ton tin elese agere olori buruko ni bombom